àwọn ọ̀run sọ̀rọ̀ ọ̀gọ́ ọlọ́run òfúrufú ń fi sí ọwọ́ rẹ̀ hàn ọjọ́ dé ọjọ́ ń fọ̀hún àti òru dé òru ń fi ìmọ̀ hàn kò sí nínú ẹ̀yà kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró ọ̀hún la gbogbo ayé já bẹ́ẹ̀ ni mo ṣe ń kí pé a kú pọ̀pọ̀ sìnsìn ọdún kérésìmesì àtọdún tuntun tí ń lọ lóde yìí àdúrà tàwa ni pé ayọ̀ ìdùnnú ìtura òun la ó fi ṣe ọdún ọ̀hún ẹjẹ́ ń wá máa fele yìí kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́run fún àwa ìran tìṣẹ̀ yìí ètò tí ó mọ kọ́ wa lẹ́kọ̀ọ́ tí ó mọ sí wa létí tí ó mọ kọ́ wa ní ipa ọ̀nà ọlọ́run tí ó mọ tan ìmọ́lẹ̀ sójú ọ̀nà wa tí ó mọ sí wa níyè kí ló yẹ ká mọ̀ kí ló yẹ ká ṣe bó o la ṣe gbélé ayé gẹ́gẹ́ bí onígbàgbọ́ bó o la ṣe gbégbé àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn gbogbo lórílẹ̀ alààyè ìmọ́lẹ̀ ayé lẹ́tọ̀ bó o la ṣe gbélé ayé tá ò mọ tan ìmọ́lẹ̀ tá ò ní wà nínú òkùnkùn gbogbo ẹ̀ náà la ó mọ láǹfààní láti gbọ́ lórí ètò ìmọ́lẹ̀ ayé abala mẹ́ta lètò ọ̀hún ó pín sí lónìí abala àkọ́kọ́ la pè ní kíni bíbélì wí níbi tá ò ti mọ gbọ́ kíni ìfẹ́ ọlọ́run fún àwa ènìyàn kíni ìfẹ́ ọlọ́run fún ilé ayé wa ǹjẹ́ gbogbo ohun tó tiẹ̀ ń ṣẹlẹ̀ sí wa sọlọ́run mọ̀ sí abala kejì lórí ètò náà la pè ní ṣe mọ bíbélì abala yìí ni a ó ti mọ fi ìbéèrè síta láti inú ìwé mímọ́ ẹni tó bá mọ̀ ẹnu kó ti ka ìfàbọnu ni kò sí ti fi ṣèyàn àti bẹ̀ láti mọ tàtàpínṣẹ̀bọ sí abala kẹta ọ̀rọ̀ ìyè níbi tí ikọ̀ àti ìríjú olódùmarè tí wọn ti láǹfààní àti bá wa sọ̀rọ̀ ìyè ọ̀rọ̀ tí ó tún ayé wa sí tí ó tú wa sílẹ̀ ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó díẹ̀ ka ìyìn ọlọ́run tá a bá ti wá padà dé ká bọ́ sí abala àkọ́kọ́ lórí ètò abala tá a pè ní kíni bíbélì wí ẹ kú kalẹ̀. Kábíyèsí tó dá ayé fẹ́ǹfẹ́ tó dá ọ̀run ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo kábíyèsí gbangba gbangba ọlọ́run tó fìdí ayé sọlẹ̀ kábíyèsí o. So ẹ káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò abala tá a pè ní kíni bíbélì wí ikọ̀ olódùmarè ìríjú olódùmarè tí ó mọ sọ ohun tí bíbélì wí fún wa lónìí náà ni bíṣọ̀bù àgbà ti ilẹ̀ ìbàdàn fún ìjọ elétò most reverend olúmùyíwá olúṣínà ọ̀dẹ́jàyí wọ́n ti wà níkàlẹ̀ láti máa sọ ohun tí bíbélì wí fún wa lónìí ẹ jẹ́ ká wá nǹkan fìdílé ká máa bá wọn ká lọ ẹ kú kalẹ̀. ìmọ̀lẹ̀ rèé ẹni tó bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o. Jésù Kristi òun ni olúwa àti olùgbàlà wa ẹni tó wá sí ayé kí gbogbo wa tí a jẹ́ ọmọlẹ́yìn Kristi àti gbogbo àgbáyé ká ba lè ní iye ká lè ní àlàáfíà ká dẹ̀ lè tẹ̀lé òfin àti àṣẹ ìtì Ọlọ́run tó fẹ́ fún gbogbo wa. Jésù Kristi òun ni olùràpadà ayé ẹni tó wá gẹ́gẹ́ mo ti sọ ká lè ní iye
ẹni tí a rán wá láti wá rà wá padà láti lè tọ́ wa sọ́nà ká lè ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ nǹkan tó máa jẹ́ ìtẹ́wọ́gbà lójú ọlọ́run. Ìmọ̀lẹ̀ rẹ̀ ẹni tó bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o. Ta bá wo nǹkan tí ìwé mímọ́ sọ fún apápà ní ìrere gẹ́gẹ́ bí a ti tọwọ́ Matthew kọ sílẹ̀ orí kìíní ẹsẹ̀ ìkẹtàlélógún. Ó sọ fún wa pé múndíà wọn yóò lóyún yóò sì bí ọmọkùnrin kan. Orúkọ ọmọkùnrin náà tí a ó bí Emmanueli òun la ó porúkọ rẹ̀ èyí tó túmọ̀ sí pé Ọlọ́run ṣe kéni Ọlọ́run wà pẹ̀lú wa. A ti kà nípa Joseph àti Mary Maria nínú Bíbélì gẹ́gẹ́ bí ó jẹ́ pé wọ́n ti ń múra láti ṣe ìgbéyàwó ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé wọ́n wà gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà. Ṣùgbọ́n nígbà tí Joseph ṣàkíyèsí wípé òun ò tí ì ní nǹkan kan ṣe papọ̀ pẹ̀lú Maria Maria sì lóyún báwo ló ṣe lè lóyún kẹ̀. Ohun tó wá sí lọ́kàn ni wípé ó ṣe ṣe kí arábìnrin yìí kó ti máa ṣàgbèrè ó dẹ̀ ní lọ́kàn pé jẹ́ kí n nǹkan tí máa ṣe ni pé jẹ́ ra kọ sílẹ̀ mi ní pariwo fún gbogbo àgbáyé kí wọ́n mọ̀ máa kàn ra kọ sílẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń ṣe eléyìí nínú àlá ni áńgẹ́lì olúwa ló ti yọ sí Joseph láti sọ fún wọn pé èyí tó wà nínú oyún tó wà nínú Maria yìí nípa ẹ̀mí mímọ́ ni nítorí náà o ò gbọ́dọ̀ kọ̀ sílẹ̀ o gbọ́dọ̀ gbà á gẹ́gẹ́ bí aya rẹ̀ ni. Wọ́n dẹ̀ wá sọ fún áńgẹ́lì yẹn sọ fún wọn nínú àlá yẹn náà wípé ta bá wo Matthew 1:21 ó wà níbẹ̀ ó jẹ́ kó mọ̀ wípé òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn because Jesus will save his people from their sins. Àwọn ènìyàn rẹ̀ yẹn kì í ṣe àwọn ènìyàn Israeli nìkan kì í ṣe àwọn ará Jew nìkan bí kò ṣe gbogbo àgbáyé. Ìmọ̀lẹ̀ rẹ̀ ẹni tó bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o. Ibi Jésù fún pàtàkì ẹ̀ fún gbogbo ayé ó pọ̀ púpọ̀. Mo fẹ́ ká wò báyìí láti inú ọgbà Édẹ́nì la lè sọ wípé ẹ̀ṣẹ̀ ló ti ṣàn wá ló ti pọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì yẹn mo lè sọ wípé òye tá a ní nípa Ọlọ́run àti ìmọ̀ tá a ní nípa Ọlọ́run kò tó. Ọlọ́run wá láwòrán èèyàn láti lè wá farahàn wá kí òye rẹ̀ kó ba lè yé wa dáadáa ká pàápàá ká lè mọ gbogbo nǹkan tó yẹ ká máa ṣe á tún lè jẹ́ ká ní ìmọ̀ nípa Ọlọ́run. Ara nǹkan tí Jésù Kristì ó ti torí ẹ̀ wá sáyé ni pé láti fi Ọlọ́run láti fi hàn wá. Wọ́n mọ̀ wípé àwa ẹ̀dá nígbà tó ti wá ní àwòrán èèyàn mọ̀ pé àwa ẹ̀dá a ní àwọn nǹkan tó máa ń dojúkọ wá. Ara nǹkan tó ń dojúkọ wá òun náà ni temptation. Nígbà tí temptation bá dé ìdánwò báwo la ṣe lè borí ẹ̀. Ẹ má gbàgbé wípé Jésù Kristì Olúwa wa náà adánwò ṣùgbọ́n ó borí ìdánwò. Nígbà tí Jésù Kristì Olúwa bá sì ti borí ìdánwò ẹ̀kọ́ ni fún àwa náà tí a jẹ́ ọmọlẹ́yìn rẹ̀
lati bori idanwo idanwo gbodo de ba wa nisin ka ma le bori idanwo a je pe gbogbo awon ti idanwo ba ti de ba ta ba le bori won a je pe idanwo lo ba ma bori wa ne idanwo si gbodo bori wa so ara won kan ti Jesu se wa ta wa na gbodo fi keko gege bi omo leyin Kristi ati gbogbo agbaye niyan ara nkan ti Jesu se wa ti agbodo keko nbe na ni wi pe agbodo ni compassion fun awon eniyan boya tin ba ni compassion ka ni anu fun awon eyan ka sanu fun awon eyan ki se awon to ba lowo nikan lo ye kan ma ran ara won lowo atawon to lowo ati awon ti won o lowo agbodo se iranlowo fun won. So humans should be patient and gentle towards one another. Ara nkan ti Jesu lu awa to mu wa to fe ka loni ara e na to ni pe ka dariji ara wa forgiving towards those who have offended or mistreated you. A le ni awon to ti se nkan kan fun wa to je pe ko munu wa dun to o mu wa lokan popo a de ro pe a le dariji won lai ta ro pe boya ngba ta ba sese ku la sese ma lo rojo ni waju Olorun lati le sese wa ma fun ni dariji gba ko gbodo ri be imalere eni to be ninu okunkun e wa rin mole o ara ayo ti Jesu olugbara araye to mu wa fun wa ni pe mo fe ka ranti. The angel said to Joseph about Jesus in Matthew 1:21, you are to give him the name Jesus because he will save his people from their sins. En lati fun ni oruko nitori pe ohun ni o se kini ni o gba awon eniyan ola kuro ninu ese won gbogbo ese teyan ba da laye teyan ba ti ni okun igbala to ti ri igbala emi mo pe olori ayo niyan. Ibi Jesu o fun wa ni anu ati ife eyan ba nsanu awon eyan teyan ba ni fe e ni wi pe ifokanbalẹ nla ni nkan ti iwo ba fe ki awon eyan se si to je pe ohun naa ni iwo naa se si awon eniyan ifokanbalẹ ni ara awon kan to le fun eyan ni ayo nla ni to de ma je ki okan eyan ko pon sibi kan ki eyan de mo nkan teyan nse gege bi boya onigbagbo en ti o te se onigbagbo naa papa be naa lori. There was a fun one in Matthew 28:19-20. Only therefore go and make disciples of all nations, baptizing them in the name of the Father and of the Son and of the Holy Spirit, and teaching them to obey everything I have commanded you. Teaching them to obey everything that I have commanded you, and surely I am with you always to the very end of the age. Ayo enganga ni pe Jesus Christ Oluwa wa o wa si aye love came down. Iwe mimo si je ko yi wa pe enikeni to ba ti ni Christi o se kini o ni ohun gbogbo en to ba ni Christi o lo ohun gbogbo be ba ro pe igba koko Kérésìmesì re o ye ki lo si ile ijo ngba ma lo si ile ijo yen lo ma je ki ni alafia yen lo ma je ki ni ayo yen lo ma je ki ni kinu mi nu ohun ti Bible si so ni pe en to ba ni Christi o lo ohun gbogbo pe ba ti ni Christi ko sayo te tun reti mo te sai ti ni o wa ka ba le ni idariji fun ara wa o wa lati le je ka mo pe gege bi eniyan a pe a ma se ara wa baba si ti se ara wa yi a gbodo sa lai ma ni emi idariji to ni be le je ka mo pe beyin ba ko lati dariji awon to ba se eyin na gbodo reti idariji latodo Olorun ba na ara awon eko ti Kristi to fi wa ko wa nipa wiwa saarin wa niyan. Imalere
Kristi ni imole aye akoko imole fun gbogbo agbaye gbogbo nkan ti a nso pe o ti tori e wayi nitori pe ka ba le ni alaafia ka de wa ninu imole ka ma si ninu okunkun ni ara kan lo se wa ni ngbati a ba si ti ko wa leko ta ti fi ona han wa imole ti Kristi wa tan sinu aye wa to wa tan kaakiri agbaye yen awa ti a je omoleyan awa ta nse omoleyan na papa na e gboro tesiwaju lati ma tan imole yen nse lo dabi pe ki bi bi ara ke ma tan imole nkan ti en to ba je oluko yin ba ko yin e mo e ma ma kawe e ni nkan to oluko yin ko yin ni bo se salaye ni bo se salaye ni en to ba de wa mu alaafia wa to mu imole wa yen bo ti se salaye bo se pe won la na gboro tesiwaju te ba ma gbe pelu awuyan e gboro gbe pelu won la alaafia e gboro tesiwaju lati ma tan imole ki se imole ti ara yin nkan le ntan imole Kristi e le je omo leyin Kristi si ka ti wa so fun yin pe se gboro gbe pelu awon eyan ni alaafia ke tun ma se nkan to lodi si ke tun ma konra e le ba Jesu Kristi Oluwa wa ohun ni imole aye awa ti a si je omo leyin e na ati gbogbo eko yen ko wa a gboro se nkan to lodi si nkan ti imole Kristi to je imole agbaye yen a gboro se nkan to yato si rara gbogbo ile ta ti gbo e je ka mu lo e je ka fi sogbon abala keji na la wayi abala ti a pe ni se mo bibeli ibere meji pere na ni ngoju sita fun toni tori mo mopodun lo nita eni to ba si ti gba enu ko ti ka ifa bonu ni ibere akoko re o kini oruko angeli to kede ibi Jesu Kristi Oluwa wa ki loruko angeli to kede ibi Jesu Kristi Oluwa wa ibere keji awon amoye melo lo wa sodo Jesu nigba ta bi ti won ta lore kisi ni won fi ta lore 08123452747 te ba ti yege enu ka fi nkan ranse si ni ke mo fi se popo sinsin odun lo e je afese rajo die ta ba ti pada de ka bo si abala ta ti mo tatapinse lori eto abala ta pe ni oro iye oro iye labala keta lori eto eku kale. Now is your own turn. Raise your hands and sing to the one in the highest. And say, come on! Hosanna! Hey! Elebu Ruike! Ogbagba ti pa gbogbo alai lara gbinne ke ileke tin ja ni bi owo akomatika leyin sangri on lagri on lagri ka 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 ka. Hey! With Jesus done. Hey! Baba o Kristi wa pelu wa gẹgẹ bo ti se so ni Matthew 28 ti mo menuba le nko pe emi wa pelu yin titi fi de opin aye Kristi wa pelu wa ninu ise wa a de lati ma ranti nigba gbogbo pipe gbogbo ise ta ba nse ki ise ise ta nda si ise ti Kristi se pelu wa we are working in consonance with Christ ni as in lati ma ranti ile nigba gbogbo ki se awa onigbagbo nikan
bi ko se gbogbo gbogbo agbaye. Jesus is with us when we are lonely. A ni opolopo awon eyan to je pe ni akoko yi a le so wi pe awon nkan ti o munu won dun po ti a le so pe won da wa ni awon to je pe they are suffering from loneliness. Iru awon eyan be yen niru akoko bayi e je ka ma ranti bi pe Jesu Kristo Oluwa wa gege bo ti se leri o wa pelu wa. Jesus is with us in our difficulties. Nigbati iwe mo so wipe lo I'm with you always. Nkan to ngbe oyin lati so fun wa ni wipe ni akoko to wo ati akoko ti o wo emi se kini emi o wa pe emi o wa pelu yin. Ta ba ni gbagbo ninu ele eru gbodo ba wa gege mi mo leyin Kristi. Ko si ba se le ma rin ajo wa laye yi o ta ni sai koja ninu trouble waters ara mo eko ti Jesu Kristi ti fi ko wa ninu wiwa saye yi niyan we will pass through trouble waters sugbon baba se koja ninu igbe poju ninu omi yen alati ma ranti pe Jesu Kristi Oluwa wa o wa pelu wa. Jesus is with us in our failures. Am saba gbagbo pe ti awon mi ba sasese o nama ti o ba tin sasese to ma meme lo. Jesus is with us in our failures. E ma gbagbe pe all of us we belong to a fallen human race and taba ti belong to a fallen human race yen a ma make mistakes ide asise na o de wa ara igbe aye wa ni. Nígbà àwọn àkókò bẹ́ yẹn a gbọ́dọ̀ nígbàgbọ́ pé Jesu Kristi Oluwa ó wà ńbẹ̀ ó dẹ̀ wà pẹ̀lú wa. Jesu Kristi Oluwa ó wà fún wa bákan náà. Nígbà bá sì ti ní Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà òun náà ló máa ṣàṣepé gbogbo àwọn ìṣòro tó dojúkọ wa. Òun náà ló mọ bó ṣe máa bá wa tù tí gbogbo àwọn kíní tó máa fi kúrò ń bẹ. Ẹ dákun ẹ̀jẹ̀ àmúlò ẹ̀jẹ̀ àfisọgbọ́n ẹ̀jẹ̀ àfisẹ̀kọ́ ayé wa yóò sì nítumọ̀. Ó wu ni ká jẹran kó pẹ́ lẹ́nu òǹfà ọ̀nà ọ̀fun náà ni ò jẹ́ ǹjẹ́ títí ọjọ́ míì ọjọ́ re tátùmọ̀ láǹfààní àti padà wá lórí ètò ìmọ́lé ayé lórí ìkànnì tá a wà yìí. Wọlé Akintúndé náà ló ń kí yín pé ẹ kú kalẹ̀ a kú ọdún a kú yèdún ẹ̀mí á se púpọ̀.